Orúkọ mi ni Mrs. Owolabi. Láti Abo Kọ́líntì Street. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe nínú ayé mi. Àwọn màmá wa kan ni wọ́n mú wa wá bí báyìí ní ìjẹ́jọ. Mo ti wà nínú àìsàn ojú ó ti lé ní ọdún mẹ́wàá. Ṣùgbọ́n gbà tá a dé bí báyìí ní ìjẹ́jọ, wọ́n ní ká lọ ra omi aláyọ̀. Àwa ra omi yẹn ìgbà tí mo délé, mo mu omi yẹn. Títí di wákàtí mi mọ nǹkan tó ń jẹ́ ìjùmọ̀ o, ẹ bá mi Olúwa lógo. Àtẹ́wọ́ yẹn ò dẹ̀ da fún Jésù tó ṣe ìnúná ayé wọn o. Tó dẹ̀ ṣe ń pa ń tiẹ̀ náà dẹ̀ ń dára o. Amen. Our mom is appreciating God for what God did in her life. That last week was her first time to be in this congregation. That he has been suffering from fibroid for 10 good years. And last time he came, that was last week, it was the water for life was introduced to her, and she used the water, and since then, every symptoms of fibroid that she has been noticing has disappeared. Today, your own tongue will come. Orúkọ mi ni Taiwo Ajumọ láti ìlú Kọlá. Mo dúpẹ́ fún ìgbàlọ ọkàn mi tó mi wá sínú ìjọ yìí. Nínú oṣù àánú yẹn, mo dúpẹ́ pé Olúwa fi àánú gba èmi àti ìdílé mi àti ọkọ mi. Ní ibi iṣẹ́ ọkọ mi, ogun yẹn dìde láti nǹkan bíi last year. Ṣùgbọ́n Ọlọ́run gbóhùn àdúrà, ó bá wa pàdé ńbẹ̀. Torí pé wọ́n ní pé tí nǹkan yẹn bá ti ṣẹlẹ̀, wọ́n máa bèèrè lọ́wọ́ àwọn pé bàbá, báwo lẹ ṣe máa ń ṣe? Wọ́n sọ pé Jésù ò ṣe ni, wípé Jésù ò ṣe ni. Ìyẹn lọ, ńgbò tún di January, ẹnì kan tún dìde sí wọn náà pé bàbá ẹ máa kúrò níbi iṣẹ́ yìí sẹ́. Wọ́n pọ̀ tún sọ fún wa pé nǹkan báyìí ló tún ṣẹlẹ̀ o, mo ní kí ló dé, mo ní nǹkan tẹ̀lé pé ẹ má wọ̀rì. Ẹni yẹn ó máa kúrò fún ibi iṣẹ́ ni. Fún ìyàlẹ́nu Ọlọ́run, wọ́n gbé ẹni yẹn kúrò nílùú Èkó, wọ́n gbé lọ sí ọ̀nà Abẹ́òkúta nínú igbó. Nígbò tún di nínú oṣù àánú yẹn, ogun yẹn tún dìde ègéènì náà. Wọ́n tún fẹ́ dá wọn dúró èdè gan, wọ́n tún fẹ́ dá wọn dúró, wọ́n tún sọ pé wọ́n mà tún ti fẹ́ dá wọn dúró. Nígbà tó di last week, mo wá ké báyìí, mo sọ fún Ọlọ́run lórí àtàpọ̀ Olúwa, nǹkan èmi ìfẹ́ kó wá sì mú ṣẹmọ́ nínú ayé wa. Tó bá di sàn di the next week, mo fẹ́ kí ìwọ Ọlọ́run, mo fẹ́ kó gba gbogbogbò, gbogbo ogun iṣẹ́ bá wa ṣẹ wọlẹ̀. Nígbà tó di ní àná, wọ́n bá dé wọ́n níyà, nǹkan máa ti ṣẹlẹ̀, mo ní kí ló dé wọ́n níyà. Wọ́n máa ti fún wọn lé ṣàyò, wọ́n sọ pé káwọn má kúrò níbi iṣẹ́, mo níyà Jésù ò ṣe o. Torí pé ní ìjẹ́jọ́ mo sọ pé Olúwa wípé ogun yìí báyìí, wípé tó bá ti bá mi ṣe, wípé ṣe máa jáde, wípé ṣe máa yan Ọlọ́run. Torí pé kí ni ojú máa ń tì mí gan láti bọ́ta láti máa sọ̀rọ̀. Torí náà sọ pé Jésù ò ṣe o. Amen. Our mom is appreciating God over her husband since last year. Three times there was an attempt to retrench the husband from work. And you know what, that we have effect on the family. But her mommy will call me and pray to God that, God, you must do this for my husband. Every once that I've attempted to do that, you have been transferred from that work to another place. And last time in the month of mercy, the same thing repeated itself. But to God be the glory, instead of letter of retrenchment or sack, our father received the letter of promotion. More than this, God will do in your life. Praise the Lord. Orúkọ mi ni Dickness Osungboye. Mo wá láti Ìyànà Pájà. Mo kọ́kọ́ yin Ọlọ́run lógo fún ìgbàlọ ọkàn mi. Mo dúpẹ́ lọ́wọ́ Jésù Olùgbàlà, ọba àwọn ọba, olórí ayé, òrànmọníṣẹ́ fàyàtì. Mo yin Ọlọ́run lógo lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ pé Jésù ò ṣe lẹ́ẹ̀mẹ. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Nínú Júù yẹn, mo ti máa ń wá bí báyìí náà tẹ́lẹ̀. Ọlọ́run ti fi omi aláyọ̀ yẹn, ó ti fi ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu nínú ayé mi. Tí n bá mu mi yẹn, níjọ́ míì, màá kàn rí wípé mo sùn, mo lálàá. Bí mo ṣe ń lálàá yẹn, màá wá rí pé mo wá ń ya aràn, aràn gan. Ìgbà míì Èkòló á máa jáde ní gbogbo ara mi báyìí lójú àlá. Tí n bá ti jí màá ní Jésù ò ṣe o. Gbogbo nǹkan burúkú Ọlọ́run ti bá mi sì dànù nínú ayé mi. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí omi aláyọ̀ yẹn. Ẹsẹ̀ mi yìí, mi ní lè bẹ̀rẹ̀ dáadáa. Tí n bá fẹ́ gun stẹ́ǹpù, ẹsẹ̀ mi máa gbọ̀n ni. Bọ̀ láti ìgbà tí mo ti ń wá bíbá yìí, tọ́ bá sọ pé
gbogbo nkan ta le se ka ma se ma sa ma bere si ni fo kakiri mo dupe lowo olorun pe olorun sawuta aye mi nigbati o wa di on the 4 June last year ni this year mo wa bi bayi mo ru awon kokan lokan to je pe o je ibanuje gan fun mi mo sunkun ni nijo yen mo ekun gidi ni mo sun nijo yen nigbati awon oranse olorun to wa nba ton ri bi mo se sunkun won lati fun mi lori ofe lati ri daddy to ran lero po njo yen mo wa ri daddy emi o mo wi pe olorun kuku ti ri mi tan ba se wa ni kiri daddy ngba to kan mi ti mo ri daddy ni daddy ni se mo le ni suru ka won dawun eyan lohun tan oju de nkan mi njo yen mo ba ni a mo ni ma ni suru na ba ni ki n lo sibe yen ki ma lo gbadura lori awon omo mi mo ba bere si ni gbadura yi ti mo sa bere si ni gbadura yen lori sirisi titi di nkan bi form be yen ase satani ti gbepo si kale ni waju omo mi kan o ti gbe ko to iku emi o kuku si mo oju mata lugi ni mo ni mo rinrin ajo yen ni jo thursday ngba to di idaji monday no ba call mi pe hello nkan bayi bayi sele o pe lagbaja o wo toilet ngba teyan sun sinu ile inu ile nbe na ni toilet wa flat ni won lo to de loto aso ti doku bo se subu niyan o ti doku lo iyawo omo iyawo kan gbo gbi pe nkan jabo lo n ba gboju soke lo gbogbo nipa nkan o jabo palo ke lo ko desin aso ko lo ti subu sile nle mo wa dupe lowo olorun alaye nitori pe nigbati mo gbo oro yen eru ba mi gan eru ba mi aya mi ja nitori pe opolopo eyan be to ba subu be nkan buruku lo ma resort si mo wa dupe lowo olorun ori oke yi mo dupe lowo olorun ti gbogbo pa ti gbogbo agbara wa lowo e pe olorun ti o je ki n foju sunkun olorun ti o je ki omo ko deru fun mi olorun ti o je ki ogun ro parose ko wonu idile mi olorun ti o je ki omo mi ko wa ni koma mo dupe lowo olorun lopolopo mo wa so fun won mo ni omi yen mo ni ka ma mu ni time to time mo ni ka ma mu won wa bere si ni omi yen won lo si hospital won se won ya photo won se history gbogbo photo ti won ya won ri nkankan mo ni mo ti so fun yin pa yin le ndara yin laamu pe ise satani ni mo wa yin olorun alaye logo oba ti o je ki n foju sunkun oba ti o je ki n faragba awe oba ti o je kaye ma wa ki mi pele e ba mi ki jesu mi po se un kan abi ko se fun o bo se balayoyo loni won ba oyo ju be lo our mom is appreciating God for God did in her life that since she has been in this church, God has been faithful to her. That oftentimes the prayer water does Lord in her life, but she shared one that any oftentimes that she drinks this water, that was particular time he drank it and he saw in a dream that earthworm were coming out of her. Earthworm. And she also saw that anytime she drinks it, she'll be passing out worms from her body. But she appreciated God that God gave her grace to be alive. And so she appreciated God that God has been faithful over the children. That last time she came here, she was here weeping based on some challenges and problems, and it was giving privilege to see her father in the Lord. And this faithful day, he was in haste to leave this place as early as possible. But her father now told her, will you be a little bit patient? And she spent more than hours praying without her father there. Her father just gave her a prayer point, pray over your children, on knowing that there was a particular child that ought to be buried at that period. And 3 days after, he received a call that one of the child slum while going to the toilet, even without the family of that child being aware. But our mother is appreciating God that today the child is alive, the family is alive, and she's alive.